ìkẹ́kọ̀ọ́ tí a máa ṣe lónìí. A ó bẹ̀rẹ̀ wọ́n ṣe ìfara sí àwọn ọ̀nà tí a ń gbà bára wa sọ̀rọ̀ ní ayé àtijọ́. Lára ọ̀nà tí a ń gbà bára wa sọ̀rọ̀ ní ayé àtijọ́ tàbí tí àwọn babaláwa ń lò láti fi bá ni sọ̀rọ̀ ní ayé àtijọ́ ni pé wọ́n máa ń lo kíni, wọ́n máa ń lo ẹ̀yà ara. Ọ̀nà ìbánisọ̀rọ̀ ní ayé àtijọ́, wọ́n máa ń lo kíni, wọ́n máa ń fi ẹ̀yà ara bánisọ̀rọ̀. Ó ní àwọn ẹ̀yà ara bí orí, ojú, imú, etí, ẹsẹ̀, gbogbo rẹ̀ pátápátá ni wọ́n fi bára ẹni sọ̀rọ̀. Ní ayé àtijọ́, wọ́n máa ń lo kíni, wọ́n máa tún fi àrokò bánisọ̀rọ̀. Wọ́n máa ṣe kíni, wọ́n máa fi àrokò, wọ́n máa fi bánisọ̀rọ̀. A mọ̀ pé nígbà náà kò tí ì sí ẹ mọ́kọ mọ́kà, ṣùgbọ́n ní ayé ìgbà náà wọ́n máa ṣe kíni, wọ́n máa lo àrokò àti ẹ̀yà ara láti bánisọ̀rọ̀, yàtọ̀ sí pé wọ́n fi kíni, wọ́n fi ẹnu bánisọ̀rọ̀. Tó, ẹ jẹ́ kí a sáré ṣe ìfara díẹ̀ sí fífi ara bánisọ̀rọ̀ ní ayé àtijọ́. Ní ayé àtijọ́, kẹ mo sọ, a máa ń fi ara, a máa fi bánisọ̀rọ̀, a máa ń fi ẹ̀yà ara, a máa fi bánisọ̀rọ̀. Ara ẹ̀yà ara tí a máa fi bánisọ̀rọ̀ ni ojú. Ojú, ó ní bí a ṣe lè ṣe ojú. Tó, fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ojú. A lè fi ojú, a lè fi bánisọ̀rọ̀. A máa ń fi ojú, a máa fi ń kìlọ̀ fún ni. Fún àpẹẹrẹ, bí a bá ń bánisọ̀rọ̀, bí a bá ti ṣẹ́ ojú sí ènìyàn, ó sì máa sọ pé wo dákẹ́ o, pé ẹnìkan ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí a máa wo bí mo ṣe ń sọ yìí o. Ní ojú, ó ní oríṣiríṣi ọ̀nà, ó ní oríṣi ìtumọ̀ tí ó ní. Fún àpẹẹrẹ, bí a bá ń bá ènìyàn sọ̀rọ̀, bí a bá wá ṣẹ́jú sí ẹni náà pé kó, tí a bá ṣẹ́jú sí pé à ń sọ fẹ́ni náà pé má sọ̀rọ̀ mọ́ o, dákẹ́ o, torí pé ó dà pé kíni, ẹnìkan ń bọ̀. Ọ̀nà mìíràn ni pé bí a bá mọ́jú sí ni, bí a bá mọ́jú sí ni, ìtumọ̀ rẹ̀ ni pé a kò gba tẹni náà. Àmì ìjà sì ni èyí, àti pé àkórìíra ara wa. Tàbí kó jẹ́ pé n kò fara mọ́ ọ̀rọ̀ tí ẹni yìí ń sọ. Ọ̀nà mìíràn ni pé bí a bá fẹjú mọ́ ọmọdé, a fi ń dẹ́rù bọ ọmọ ni. Bí a bá fẹjú mọ́ ọmọdé, a fi ń dẹ́rù bọ ọmọ ni. Bí a bá díjú sọmọdé, tàbí a bá díjú ni, a ń sọ fẹ́ náà pé kí ni, kó má gba nǹkan tàbí kó má ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹyin ní ilẹ̀ Yorùbá, pé wá fi odò ojú tí a fi wo ni, tàbí ojú ìsàlẹ̀ tí a fi wo nìyàn, tàbí wá rẹ́rìn músẹ́, àmì ìfẹ́ ni a máa ń pè yìí. Ọkùnrin lè fi ojú ìsàlẹ̀ wo ènìyàn, obìnrin náà sì lè ṣe kíni, ó lè fi ojú ìsàlẹ̀ wo ènìyàn. Ó túmọ̀ sí pé ojú lásán, ó ní kíni, ó ní ìtumọ̀ tirẹ̀ lọ́tọ̀. Bí n bá ṣẹ́jú sí ni, mo lè ṣẹ́jú sí ni pé kí ènìyàn kí ó wá. Bí n bá mọ́ ni lójú, ó túmọ̀ sí pé mo fẹ́ kábùkù ẹni náà ni. Bí n bá fẹjú mọ́ ọmọ, mo fẹ́ dẹ́rù bọ́ ọmọ ni.